orúkọ mi ni Awolade Jubril Oluwasegun. Mo n lo kudi lati bi odun meji seyin. Shop mi wa ni Jakande First Gate, Etiosa Local Government ni ona ile olopa to wa ni Jakande. Inu mi dun lati gba ti mo tin lo kudi o, tori won fun mi ni kini kan ta n pe ni key sort. O de je ki oro aje mi ku lo siwaju si dada. To je pe eyin te je bi agent gbogba yin ni moran ke lo ma lo kudi te ba n lo kudi wa fun yin ni key sort. So key sort yen o ma je ki owo yin ko lo dada tori won fun yan lowo nibe ni. So inu mi dun bi pe mo je okan lara awon eyan to n lo kudi toro ti ran mi lowo pupo gan. Mo gba eyin bi temi te je agent na ni moran pe e lo gbiyanju ke lo gba kudi ke le ba ri key sort lo. Key sort owo lo nje be o.